bi ewe ade mo tun bo bi oro bo bi mo se ma so gbogbo bi pe emi kede eda keda to ba ni kemi ma de ohun ma le mi o ni de ba o mo ki gbogbo eyin temi te ba mi pare la sale oni mo ko le mo ki alejo mo ki okunrin mo ki obinrin mo ki omode mo ki agbalagba ani mo ki oyun nu o be ke ni mo ki ase idi loni a o gbadun ara wa daada emi o ko mo idi to fa laarin awa yoruba yoruba a ki n ro ireko ara wa yoruba a nífi ara wa denudenu ki lo fa to je pe bi yoruba ba n yo awon atelegbe re a si ma fa sinu ewu ki lo fa ti yoruba ba n se ajoyo ibomi ewe ni yoruba ma n ti ese oro yi si yoruba buru o yoruba buru jayi oda ebe mi share video yi e share video yi e je ki video yi dolo lara o e share video yi e share video yi e je ki video yi dodo ajero e jowo o e je ki video yi de odo orogun ile ila yoruba aburo to mo bo lori ti yoruba ekeji ewe ohun ni ti video keji ta tun ma mu waye iye titi arabirin ara jamani nigba kan ri oro buruku to n temi arabirin ti won ju lo silu nigeria tomo tomo iyan omo meta ototo aimoye asiri ti tu aimoye asiri ti tu amo lagboro baba mi oba lawurabi asale oni ni won figi gun oro arabirin nitori pe ohun ti e kan ma bara wa ro ni pe kini ona abayo fun arabirin yi abe ti gi arabirin yi lowo o wa ju abele emi ati yin mo wipe abe ti se ohun ti yo se kini ona abayo amo oko arabirin yi ti soro e o gbo ohun oko re na lori eto yi oko arabirin ti soro ikan ninu awon egbe won ni ilu America o gbiyanju lati se alabapade oko na lori afefe ohun re a o jo gbo ohun ti arakunrin na ti o ni lati so lori oro iyawo ati omo meteta e wa kan fidile abi ki e fidile nkan eke ta ta o tun mu wa sori eto yi gbogbo awon okunrin ta n lo pati won pe pati abi apeje mi won ni a o mu aso o amu amu fila ewu nbe loko longe longe funra re won wa pa ewu ni iwo to n ra fila pati o jo fi ojo re ri ohun to n sele baye amo ki ma gbopo lo le oloro e je akoko lo sinu video alakoko ohun ni ibi ta o ti mu itan mi lasale oni video mi lakoko bi n ba de pada a o jọ ma gbọ oya loke lohun na e pero soko e je ki gbo eniyan gbọ wipe oba taibo olariwaju omo jimo iti n be lori afefe bi n ba pada de e o gbọ o eni ti n se ajoyo re o e wa ti eyi sibo mi yoruba eyi sibo mi owo re Oh, that's a magic.
crying. What a mighty God. Thank you. We start. Thank you. When last have you met mommy? After so many years. So how do you feel now? I'm very, very excited. I'm very, very happy. You can see a lot of people come all the way from America, all the way from London, because I've seen my mother for a long time. So I don't know how to, I don't even know what to, how to express myself now to say thank you, Jesus. Thank you, Jesus. Mommy, VSV of money. You know, men, although we met about 6 years ago, but 356 and 6, we talk almost every day. But face to face is better than 100. So, mommy, for Polo Pawan, be me tea. Non, là, on m'a dit, on m'a dit, I was boiling. It's not a boiling of sadness, it's a boiling of happiness. You know, it's a good thing. When my father was alive, I met him and I left him alive. But I couldn't come home when he passed away. Do you understand? Even though I want to come home, I don't have papers. A lot of things were happening during that time to come. So I even thank God that at least I met one of them. So, and I even thank my mother-in-law. She has been there for me every time and every day. Though we talk, as she has said, with Abi Karila, Lojukoroju, I'm very, very happy. I'm really happy. In fact, it back up my ministry, what I'm teaching. You understand? That's what brought me. If I could say something about marriage, there is no marriage without marriage. You know, in Dile Kaloti, in Chagiwa. So when we are talking about Oko Ati Yawo, I will be Kana and Obiwa. So talk about Tochu and Obiwa, that we talk about Jim and Simo, we can use Oti Ipe. Mommy, gẹ́gẹ́ bí wọ́n ti jẹ́ ìyàwó ọmọ yín torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ọkọ míì wọn don't really embrace the wife of their sons or children. Ṣùgbọ́n bí mo dẹ̀ ti rí yín lónìí báyìí tí n bá ti ẹ̀wú bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú mọ́mì gan ẹ fẹ́ lè jọ ẹgbẹ́ ọmọ ìyá kan àbí tẹ̀gbọ́ntà bro. So kí ni ẹ lè sọ díẹ̀ ní brief fún àwọn èèyàn nípa ọmọ yín yìí. On point of correction, ìgbà tí Káyọ̀dé ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní mo dá ẹ̀yìn. Mo ti pray my life pé I will never be a mother in law. I have only one son, others are dead. So mo ti gbà pé ẹni tí ọmọ mi bá fẹ́ increase ní family, mo dẹ̀ máa sọ fún pé mi ò kì í ṣe mother in law.
God bless you, ma. Ayo ta jo wo yi lagba Olorun ba mi oba lawura bi ayo yi koni ti banuje oni emi mo kun so pe otangbogun lasan Oluwa lo ni gbeyan igbeyin wa adara loju awon abeniyan je o to ba mo tumo nko ibada ko bere wo se tori owo yi elomi tori owo o se be ba tomo la keji je ko un le ri akabagunke mo pa oro yo ndabi owe o ndabi eno loju eda arabirin kan nilu America ohun lo gbe video iranse oluwa te nwo yi be ba mo arabirin ta wo nu video iranse olorun ba laye ni o ni to to o lo odun 17 nilu Ebo ti o lo si ilu Nigeria nje yin ti gbagbe wi pe aka imoye eda kan be ti won o lori ofe like nse pe won niwe egbelu won niwe egbelu to to won loko won lomo nilu Ebo ilodi si emi mimo ese nla ni arabirin yo lo Naija amo beti nigbati ojo pe ti ore ofe wa fun lati lo le ohun la ri iya re ati aburo re ti won se ajoyo be ba gbo video idaada aburo ya be gbon anti so pe awon ma soro ni gbogbo igba lori phone amo ko dabi ko won jo fi oju kan awon iyen ni pe arabirin yo talenu o arabirin yo gbagbe ile o arabirin ati iya ati aburo ategbon won soro lojojumo aye yi amo iya lenu ni arabirin fi yo silu Nigeria awon oko wa so isokuso kaakiri arabirin kan Nigeria ani ilu America o de lo gbe video yi lori YouTube temi post ire si o wa lo so jati oro ni ilu America wi pe ilu America ni arabirin yi ngbe o ko lole ah eniyan buru o yo ba buru o amọ lọgbọn lọwọ ba mi bọ lawo dabi ni kopẹ arabirin ti isele si yo ba so wi pe enu oni kan bayi ohun lati n gbọ pọ hun e pe mi sori 0785039711 pa ki n to bọ si ori eto mi eto arabirin ti won ju wale lati ilu Nigeria ibe gangan la nlo amọ e je ka ko yanju ti arabirin yi to lo si Nigeria to lo sajoyo pelu awon ebi re awon aye ti so di nkan mi Yoruba ati so di sokuso eni ti ko lo si Nigeria pelu idi kan abi ikeji lai se pe ko niwe gbelu aimoye eda ni Olorun ba mi mo fi sinu Ebo ti o lo Nigeria Oluwa fi ori won pamo ni emi ti eleni to ni British passport odun mewa emi ko ti di Naija o oti di Naija like nse pe ko le lo le amo eniyan lati fi ori re pamo Naija buru mewa isele ni ilu Nigeria iya je ko je pe igba ti awon ma pade go eda kan mo igba ti awon ma lo eda kan mo iya lenu la won ko fi se fun awon eniyan ipe kan ti wole o iya lenu la won fi se fun awon eniyan emi mimo lo nda hello kola yes e ku eto mare iya mi
omo kende ayun ti me yin lo soro e kale ma e kale e ku eto eto re o a ma ju yin se ase ilu ma ase eledun ma ami olorun ba e ni fenu ko o ase o fenu gbo ase owo ase oruko jesu ami olorun ba o dupe pupo lowo yin o dupe fun akiti yin yin ase mo really appreciate yin you welcome ilu UK ni ti le mi ngbe okay arabirin ti ejo ajo wo video re re o ta jo video yi oya la bari oro ma ah omo ke ga yo luti beyin le mi awon eyan mo mi si mama oro shiti emi oro shiti emi le mi kan mo yi si there ni United Kingdom ni bi le mi ngbe ni ilu Manchester mo ti so lori oro shiti emi ki se nipa ti we igbelu ni o je ki n lole o ti toju odun die ti won ti fun mi ni we igbelu lori le de bi se mo wa yin sugbon ti aye o gba bi ori ofe o si lati lo ki se to wo mi o le se ki ma pe awon obi mi lojumo kan tori mo mo yi ko won ti dagba ṣugbọn nigba ti mo to gba itoni olorun pe oya to ba fe lo ona si ona si mo se ni ki lo wo won nile lai dagbere fun won lai so pe mo n bo mo kan lo on a surprise visit ni gbogbo won ri won ki se pe won reti mi mo kan yo si won lojiji ni se understand so anything won reti ki le expect abi mo si ba won soro loko ola ti mo tun so fun won pe a nkan kan bayi so won reti mi to ko je mi picnic kan se n go viral kakiri America lo wa o wa ni pa won kan ni mo ti e wa logbe won ni awon kan ni mo wa logbe won ni ti mi ba si logbe won bawo ni mi o se ni robi mi for the past 17 years awon olukaluku ta obirin kan ti e se sori YouTube YouTube na auto ti wo lori YouTube won ti le ni almost 10,000 bayi pelu America ni mo wa mi o le lo le tori iwe igbelu mi mo idi ti awon eyan dudu ta ma fi n bara wa je nitori o je nkan to ya mi lenu pupo pupo tori gbogbo igba ta ba n so mo ma n so lori igbeyawo mo de ma n soro ko sibi ti mi o si le soro mo de ma n so lori idile alayo mo ma n so ri pe awon obi wa awon ọlọrun wa so elomi wa nilu to niwe igbelu ko fi to kuro ni Nigeria ṣugbọn ti o ni ori ofe ati lo sile se tori iwe igbelu naa ni o ti o lo ni abi tori kini elomi wa ti o lẹni to fe lo de ba nile mo to je pe gbogbo awon to ija ti ku baba ti ku ko ni point ko lo le mo se understand bo awon eyan ta ba ti ri lori ayelujara wa sadede twist ye lọ́nà ibòmí nǹkan tó bá ní lójú jẹ́ tó bá ní lẹ́kún yéye ni mo wọ pé irú ẹni yẹn kí lẹ́rọ tí ò pè mí tó bá fẹ́ mọ information mi ó pè mí kí n sọ fún ipe bí mo ṣe rí ni mo lọ́kọ mo bímọ nílùú èbó yìí mo lọ́kọ mo bímọ ẹ̀rẹ̀ níwèé gbèlú láì ṣe pa èlè lọ́lẹ́ mo sì níwèé gbèlú ṣùgbọ́n ọlọ́run ò tí ì fààyè ẹ̀ sílẹ̀ lọ́lẹ́ tó ní ìmọ̀ nígbà táwọn èèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀ so ẹjọ́ bàbá ọlọ́run àtúbọ̀ máa tún yín ó mọ máa fún yín ní ọgbọ́n àti òye ẹ bá fún àwọn èèyàn ní làákàyè kí wọ́n bá sí wọn létí pípẹ́ kì í ṣe tẹ ọ̀bá ó rí ìdí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ kan máa sọ mọ́ torí social media I need freedom of speech but téèyàn bá ti ń ṣe nǹkan tí ò tọ́ kíbi inú ọlọ́run kó àmọ́ ọlọ́run èèyàn tí mo jẹ́ àbí má gbérú ẹni tí mo wọnú ìyẹ̀wò tí mo gbé sépè pé kí ọ̀nà ẹ̀dá ọlọ́run lè fàṣẹ sí látọ̀ bẹ́ẹ̀ tí ò mọ̀dí ló ń sọ tí ò mọ̀dí ló ń sọ mi ò kì í ṣe pé gbà táwọn èèyàn sọ pé àfíkàb gbé mi mo ní brother mi ní fíkàb mo mọ̀ wọ́n dáadáa so wọn lè rí nǹkan tí ò dáa nípa tèmi kan ṣe ṣe understand bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ẹni tó mọ̀ mí ni mo sì mọ̀ yí dáadáa bẹ́ẹ̀ ni mo mọ̀ mí o dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ frame oríṣiríṣi ọ̀rọ̀ nípa mi wọ́n wá ń ṣó fídíò mi lórí ayélujára kò lè lọ lé kò lè lọ lé ta ló sọ fún wọn bẹ́ẹ̀ ta ló sọ fún wọn bẹ́ẹ̀ bíbélì ni he makes things beautiful in his own time ó máa mú kí ohun gbogbo kó dára ní àsìkò títí ẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn lè ṣe àti láwọn tó ń lọ orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ kó níwèé tó ní gbogbo ẹ̀ tó lọ tí ò wá mọ́ tí ò dé padà mọ́ àti lẹ́ni tó fẹ́ lọ rìtáyà nílé 16 years tó yẹ kó dé Nàìjíríà ó ya wèrè bẹ́ẹ̀ ni olúkálukú ló mọ orí ìdílé tó ti jáde olúkálukú ló mọ ibi tó ti sàn wá kí àwọn yorùbá wọn ní yorùbá pé ìgbà kí wọn mọ tú ọrọ
Yo show booky blog e je ka se rere o yo ba e je ka ronu ma ba tomo la keji re je nitori ki wole ba gunke iwo to fe gori oke o fe gori eke aja ki lo se mo nbo mi ti de iya mi e se mo dupoja re e wo olorun ba koni ba oruko yin je oruko yin ti orun ti tun se koni baje ogo yin yo bujade ona yin yo la Eba mi lori ko Facebook page yin fun awon eniyan to ba fe tede yin wi pe e ma se oro isiti emi e so fun awon eniyan. Yeah, oro isiti emi loruko mi lori social media. Program yi ma nwaye lojojo Friday ni deji ago mejo ni UK time lo ma nwaye. Gbogbo ta nsoro ba ni pe ni bi idile wa o se wa ni alamu. Idile alayo. Nta nsoro ba ni bi awon obirin o se ni ma kuro ninu igbeyawo mo ti a si ma boko ati iyawo wa gbe lalaafia ta wa nsoro ba je ranse tolorun gbele wa lowo ni e se mo dupe iya mi ko ni baje fun la gbogbo yi ti ri video ta ti fi han yin o ohun ti arabirin ti ilu America nso iro lo npa o iya mi yi won lo sile nigba to te won lorun o de pada le silu London o tun wa ya mi lenu nje je mo wi pe won ti pada de silu London yi abi silu UK Manchester ni o London ikan na ni wa won ti pada de si Manchester ko to upload video yen jade eyi ta wa nri yi abi be ko mo Benny iba ti mo UK kisi je ti mo de gan mo ti upload se ngbo ta ti mo de nu e se to upload down video yi Won ti de pada si ilu Ebo ko to ju jade safefe ni bulo ti wa report awon be lewon aye o yo ba erunu e se mo ku ya mi FNT ke ma bababo ire o ire kanka o dabo gbogbo eyin eda te n gbo mi gbogbo te ba ni lori social media ko ni ke ma tele gbogbo te ba ri lori social media ko ni ke ma gbagbo awon eniyan kan be nitori owo YouTube yi won ko lati ba tenikeni je
won si paro tabua tabua mo eniyan ki lo de ki la gbe ki le ju ki le ju to ti iya mi yi niyan o eto yi ti won fe bere bayi se gbogbo la ran ti arabirin eyi to ju wa le pelu omo meta lati ilu jamani be ba ran ti e je atujo pada sori video yen eh mewa ma isele o gbogbo en to ba mo kon toju laye ani ko ran ti eda to mo wa oba taiwo da ni waju mo mo wa mo bo mi ti de o ya loke lohun na baba to parade mewa. So you just talk what really happened. Be your baby confront. So tell us what really happened. Just explain for us what happened. What happened? They say, beg, I need help. Because I never see where they sent to the airport. People are not commit any crime for Germany. They just come in the midnight around 2 o'clock. Just come bother me and my children. Deport us just like that. We not give them any passports. My children, they are aware that they go to school, that they go do everything. International thing for them, that they do everything. But I don't know the reason why they do this kind of thing to us. The children, wait, madam. The children, not be there, you born there. Not there, I bought them. I bought them from Germany. Is it possible, say, Germany people now go deport their own citizen? I don't understand. Me, Steph, I don't understand. I don't know what they want. Where they go, Europe. I don't carry any children, go Europe. And that is now there, you born all of them, so. Now there, born all of them. How many years you done there? I don't spend 14 years, 15 years for you. What did the people say you do? I don't do anything. I don't commit any crime. They say because of, I don't present a Nigerian passport. Who cannot present Nigerian passport? How come Nakote deport me? Deport my children? Just like that. I beg, Muna, I want to make Muna talk for this matter. I'm gonna help. Because the, all the children now are citizens of Germany now. Yes. So for them to deport their coin here, now me no understand. Because since when they bought me rich now, me never hear that kind of say, Germany go use their hand to deport their own citizens. Children, when they born for Germany, now in Germany, they use their hand to deport come Nigeria. So, and you say when they take one, and for night, they take one. Na night, so in the night, I follow the drug. They handcuff me. I cut my hand. I cut my leg. Even we talk, we not even take anything. No clothes, no money, nothing, nothing. They just come. Okay, may your children, speak Germany. You understand? So may not be say we just they talk or we just. May they speak German, may they talk with you. No, speak the German lad more, yeah. So we go with the record down. Back and forth here, Polizei hat uns hier gestern Nacht abgeholt. Ja. Speak your German, yeah, lads. Hier habe ich keine Lust. Wir haben hier nichts zu bleiben. Wir haben hier nichts zu suchen. Hier ist viel zu heiß. Ich will es nicht. So, this video now, where they do so, I go post them for Twitter. And then I go also share for Insta blog. And then I go share, give Nigerian info. These videos now, as I take one. Make them see. Because I know, say, as we take spread and so on social media, everybody go know what thing happen. The woman talk say she no do anything. She just day house for night. Now, German police go take carry her with the children. Children where she born for Germany, take pack all of them for midnight. Take deport all of them, and you know I never even see no passport, no nothing. They just deport the children. The children maybe the children are citizens of Germany because now they take born all of them. So by right, they are all German citizens. So as they can't take the project also, I just want to post and make everybody see, make the whole world see what they happen though, because we never hear this kind of before. May they see talk their name, may they see know. I don't know, my name is Joy Mobon. Joy Mobon, I stay in Germany. Stop crying, why are you crying? Mona, they see oh, where you stay for Germany, madam? I stay for Castle, I go. And I stay for coming back today. I don't know what I do there. They just call me and my children and I throw away for Lagos. And everybody has no place, no where to stay. I need help. Because they cannot stay. See all their body, all their hands don't swell up, really. All their body don't swell up. Now mosquito do us so. Yes, all of them don't swell up. No, this is I never no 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 all this their body I never swell up. They are not used to this verse. Nigeria country. Verse the cash me now. May the whole world can see you. Mona can't see. Mona they hear.
How Germany people take deport their own citizens come up for their country for midnight? It never happened, no. Children when they born for Germany. Children when they born for Germany, whenever they call Nigeria before, you just wake up one night and they go to the ready for midnight. So our useless Nigerian immigration, where the airport, where supposed to even see? I cut my leg, I cut my hand. Madam, when you reach Nigeria, waiting our immigration talk, waiting they tell now. I tell immigration, say, I bet they give me any reason why they should deport me. Why would they accept me? What have I done? What about my children's career? The Nigerian immigration, they said that will not be their problem. Say no, consider them. Madam, make them find where you want to go. I said, where do I want to make I go? I stop for there, nobody, they don't talk. So, in other words, Nigerian immigration, they collect them now without any paper. Without any paper. The devil, they ask me, say, where, mother, where's your passport? I said, I don't have any passport. What they ask me, say, hey, which one do you use to come? I say, I don't give any passport. I don't know what is going on. Why do you people receive me? Because they're not supposed to receive you. Because Germany no video deport you with the children where they born for Germany. Deport you come airport. Our Nigerian immigration, we're supposed to go find out why they deport you with the children where be citizens of Nigeria. They say no consent there. So maybe you don't want to see. Since day before yesterday, we entered this Lagos. My children did not eat anything. They were complaining about stomach pain. I don't know what to do. I'm so frustrated. So I need help. Help go come. Because we don't take the video now. No worry. As we don't take the video now, with a poster. See where this family called this so. Now Jack on with this so. Yeah, now Jack on the. Yeah, now roll for Jack on the. The woman where the video so. The woman where the video so with her children. Talk say Germany people can't deport her for middle of the night. With the children where they born for Germany. Where be citizens of Germany. I never hear them before for my whole life. Say, yeah, where they take born children, country where they take born there, they go come deport there. These children where you see, so not be Nigerian, so. These children are Germany citizens, no. Now, me, these children where you see, because they born the three of them for Germany. Even the picture where they even take snap for their school, everybody, they even they find it for that side. So, this one, they people illegal. People don't even they call for that side, but I see one call poster for social media. May the German authority, may they take note. The people where do this kind of wickedness, where deport, where go deport the city come here, may they know where they go take to them, maybe they go sack them. But may they still come explain to us how German people go take deport children, where they're born for Germany, where never come to Nigeria before. May they still come explain give us, because we don't understand this kind of level. You know, just they deport people because they be black. The children are German, German children, now they take born all of. Kabisi Olorun ba mi. Ani mo so ri pe gbogbo eda to mo nkan toju. Ani koroti on eda kan ti won mo nkan yi wa. Nigbati gbogbo wa jo ri video arabirin yi araje tawa arabia mo papa ta opolopo eniyan. Ni video yi mo be alejo, mo be okunrin, mo be obinrin, mo be omode, mo be agbalagba. E jowo awon mo mele ta yi baba re ni keni to fe ran lowo aye si sile ona kono te ba be fi ran awon mo yi lowo e je ase o. E ma je ka roji ti iya yi nitori bi pe ba ba ro dudu ifon a o hora de egun nitoto arabirin yi se gbogbo yi to pa lawo to pa ro pe imo ti mo se i don't know what i do iro to jina so to iwadi je ko yi a wi pe arabirin ti won ti fun ni iwe pe ma lo le o ti pe bi odun kan to ti mo wi pe won ni ko ma lo le o ti pe odun kan gbako iroyin to te wa lowo re won ni arabirin yi won ti mu bi e merin e marun fun shoplifting.
aso le tun ni won lo njale nilu Germany be ba mo store o lo njale nilu Germany o da e te ka fi iwe eri eyi to ti fi kowe si Nigeria House emi go papa mo be ni mo ba won bu ijoba Nigeria e je ma se iwadi daada ka to soro ba won lo se ma deport eyan si do Nigeria lai ni si iwe a pari won jo si pe ko si ti si ohun si lo so oni won fo won pari ohun won si fo ohun ni traveling document which is TC e je se jo wo awon iwe ti won ti ko si Nigeria House tele ati iwe eyi to wa lowo re to ohun na si mo wi pe odun kan loni o mewa isele oya look at them na e je jo wo iwe e je jo wo iwe na ti ri wi pe agbeju enikan da laye agba osika ni o mo nipa re won ti so fun tele tele o n lo si Naija amo nje je mo wi pe arabirin iko eti ikun o loko o baba ni ko loko ajo n paro fun ra wa ni ni tota ohun atoko re ma nja ko re so meji tin fa ija yi bi ko se owo awon kan ni o ngba 750 awon kan ni o ngba 1005 amo iwadi je ko yo wi pe owo omo to ngba nilu Germany ko to gbogbo eyi ta won eniyan nwi yi amo ohun ta samo ni pe ohun gba owo owo yi si fe mo loju de bi pe ki n sise owo baba yi na ohun ni ngba ohun to si dabe ni pe o n fa ija awon atoko ni pe oko go papo o sise owo ni faja toko tiyawo ni oro kan sa owo yi o je ko dabe ni pe won ya pa die won ya pa die ama on to n ko mi lominu re arabirin yi n paro o ni ilu Germany lohun bi omo meji si rara o iro to jina so oto o bi kan si ilu Switzerland o bi kan si ilu Italo o si bi kan si ilu Germany o bi kan si ilu Germany eyi ta n so sale oni eni ba fe ran lowo e ran awon omo mete ta yi lowo nitori wipe ohun ti ba ti e debi kan amo won e leje tutu ti n bo yi ni keje ka saanu nje je mo wipe ni ilu America lohun enikan ti n seto bayi to je aráàlú tọkọ àti ìyàwó
nitori pe omo bin ni ndoko ati yawo won o o se eto kan ni ko pe nibi ti won ti gba ohun oko sile oko pe sori eto na oko pe sori eto na oda e je ka jo lo gbo ohun ti oko so o oko arabirin yi le fe gbo ohun re yi o oko arabirin igangan lori eto kan eyi to se ni ilu America o ya loke lo na e je ajo lo gbo eto nibi ti oko re ti pe ke le mo wi pe o ni oko nto to ohun tun da loke lo na be ba wa parade a tu jo ma babo Okay, the German number that just called a while ago, she's not answering. I don't know if that is their number. Let me see if Yusuf has sent me the number. Okay, yes, I have the number now. I think the number is France number. This one is going to eat my money. Okay. Okay. Let's hear from the father. Hello. Hey, what Hello. I swear that you don't know. I'm a dick with my own baby when I say, Don't know, Baba. So, I want you to speak Pidgin English. How are you? Baba, leave the noisy area. Go to a place with no noise and speak broken English. I said, pidgin English, pidgin, so that everybody can hear what you are saying. Okay. I beg, Baba. We don't have to already have fun. I need to explain. Whether I'm wrong, now she's wrong. I beg, Baba, help me. Okay. First of all, what is your name? My name is Imovon Efosa. Imovon Efosa. Yes. Okay. You are from Benin, right? Yes. What part of Benin? I'm from Isan. Okay, Isan. Okay. Yes. Okay, that's good. You know, Isan is my second home in Edo State. Okay. Okay. So you are my son. Not only that, are you married to this woman? Yes, sir. You legally married? Yes, sir. So you have a marriage certificate? No, because we are in Germany as a traditional marriage. Okay, you did traditional marriage. Okay. Yes. Are you in Germany or you are in France? I said it. Let me tell you. I said it when I was sleeping last night. I saw this red Bible. Where's my red Bible? I had this vision that this woman had chased the husband, the father of these children, so that maybe she did collect child benefit by herself. Go ahead. I don't want to say it in your mouth. Go ahead. What happened? So, Baba, go ahead. Now, me call you. We want to know the truth. We cannot help you that it's because my wife will not marry. Because I don't want me to show myself to come up for public. We are not the public already. You are already in public. I know, Baba. I beg. Help them with me. No be time for the matter to okay. Okay. Wait, why did you leave Germany? You cannot send people to go. You know me, I will go to the police. I cannot go there and represent you when I don't know the truth. Let me tell you. Let me quickly. Okay, go ahead. What makes me leave Germany? Now, the woman, I need to tell me, say, let her come out. If I don't come out, I'll say, this one will happen. So, the problem comes to me, because the way she did it, you understand? So, me not confident, and I keep calling my brother away this time, say, bro, see what is they go on. Anyone made me come France here. After I don't give you document, I feel come back again to Germany. Therefore, they won't get document. Then before they come, I said to my mommy, I don't like this matter with the book. Now my heart, now you start at home. Why is it
say, me, are you not just tell her for more to be something like this? He said, no, you know the for more. I want to know, I said, it's my serious. He waits for the behave. Now I say for more. Instead, he said, make her no worry. If I reach France, he will call me. I say, we'll do this for that. Okay, when I reach France, 2-3 months, this one will not call me. If I will call, let me pick my call. Now, when he might will come down, I will call, okay, what if you ask me? If I call her, he will just call, pass my call. So now that one I call the fast street today. Then my brother called for now this matter, let me hear you talk. Who did my brother did that time? Why did this matter come change? You know? Bro, don't be this one because I talk and I give the same for mine. They pay me. I know how I take suffer for Paris every day. I know how many months I take for injection. I take for street more than 8-7 months. Now 2 months or 1 month, then I did when I just carry out, I thought it's carry out, so I just carry out. I don't do okay. Okay, the federal arrest for Jamie. Now I tell okay, I said, I'll let you. When you go to France, when you go meet me, no one takes your word, I will go to one for God for France. France is better. This woman don't agree. I say France, I will go with Jamie with him. I don't want for God. I go and they carry me to work for that. Because I tell them, even if they catch me, they won't carry me to go home, they carry me to go to the tire. What I call the suffer for, I don't know. For how many years in Europe now, that is, even I cost my life, and I said, this is my family, I cost my own being. That's the affair. Yeah, we can help. Let me tell you, we can help by the power of God. By the power of God and the Red Bible, we can help. So let me quickly say this. How many children do you, I will ask you a personal question later privately, okay? I'm not going to ask you that in public. So how you will do audio, just send me as everything they happen in audio. So we don't have the then. Okay. My question to you now, how many children out of these three is yours? Baba, let me get all the children. Call the woman, ask the woman, you will be now. The three children is belongs to you. Yes. Okay, so where was these children born? Are they all born in Germany? Tell us about it. Just tell us how they were born. No. Who was born in Germany? I beg. I don't want to call it. No, tell me where they were born. We are not, nobody could do anything without hearing the truth. Did you not hear where someone called that they were born in Switzerland? How can you send me? Yes. Don't send me to a place. Yes. And you say, no, if you don't want to say, no, keep no, it. Look what happened. You can keep it. Look what happened, bro. When we are coming from Libya, me and she, because we live in Nigeria together. Okay. So when we are coming from Libya to Italy, so she was pregnant. Because I told him that if you are not pregnant, we will get to Italy, so they will not rescue us. Maybe from there we will have a problem because you are having the... No, don't go in detail. Don't go in detail. We can talk that one later. Okay. But I want you to tell us, where was these three children born? The first one was born in Italy. The second one was born in Italy. And the third one was born in Germany. The last daughter. Okay, the first one was born in Italy. Ah, ṣe ti gbọ́ báyìí, agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ọkọ arábìnrin yìí lè gbóhùn rẹ̀ yìí nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti ìlú Amẹ́ríkà. Ọ̀wọ́n aráàlú wọn nu. Ọ̀rà, ẹ sì máa gbọ́ èdè ẹni tí ń gbọ́ lẹ́nu rẹ̀ yìí pé aráàlú wọn gangan ni. Ẹ ti gbọ́ gbogbo ibi tí arábìnrin yìí bí ọmọ sí, ìlú Germany kọ́ ló bí gbogbo ọmọ sí o, ìlú Germany kọ́ ló bí méjì inú rẹ̀ sí o, ẹyọ̀kan obìnrin àbí gbẹ̀yìn ló bí sí ìlú Germany. Ó bí kan sí ìlú Italo, ọlọ́bí kan sí ìlú Switzerland lọ́hùn-ún. Ìlú kan ọmọ kan, ìlú kan ọmọ ọ̀kan, kí làwọn wá ká? Kí ni à ń wá ká? Ṣé nítorí owó iná? Ṣé nítorí àti jẹ ìlú? Ìlú mẹ́ta, ọmọ mẹ́ta. Ìjọ tilẹ̀ ro ọjọ́ iwájú àwọn ọmọ yìí. Àmọ́ o, ọ̀rọ̀ Ọlọ́run bá mi ẹ̀dẹ ni. A torí nǹkan ṣe kan lọ́ba Elédùmarè. Bẹ́ẹ̀ yóò ṣe tọ̀hún á ṣe. Ìbájẹ́ pé irú jàǹbá yóò ṣẹlẹ̀ sí ọ̀tá arábìnrin yìí,
ipo le ro pe awon omo ile wa lojo waju amo ni seyin gbogbo aye ti gbo gbogbo aye se ti ri e te ka se iran lowo fun arabinrin yi ko fun awon omo ona wo le mi ati wo fi le gba ro awon omo meteta yi lowo lati kuro nu iya eyi ti awon obi won pin le won si ona wo ni awon omo kekeke yi fi le bo lowo egun ayeraye ti baba ati iya to ti n pe lo nle fa awon omo yi o ti fe ko yi gbogbo are o ijoba ilu Naija o dan to to amo ninu eleyi o ijoba Nigeria o lebi kankan won ti mo tele arabinrin yi mo tele tele ri wipe won gbe ohun lo le mi mo bi e ti gbo ninu oro oko re ohun atoko lohun mo po fe gbe ohun oko si so mi pe wa o won ma gbe wa lo le o emi fe ma sa lo si ilu Italo abi si ilu France je ka jo fese fe iyawo re taku onira o pelu omo meta won bi won da ko gbe ohun mo se ma pile re siwaju o e o gbo lenu oko gogo elo e kale o enu pele ki ilu Poland lati Poland e ma kale sa won ni mo ko de to so so ro ko do se ni pe won do se ni bi se ni sa be ni ba se le contribute fun awon omo yen ba se le ran awon omo yi lowo lo ku bayi ki lona bayo sa tori pe ta ba ni ka teru ma ni nu ku ni so to iyan oko kan to wa ni France gun ni so to awon omo kan to dipo mo gba to ma bi mo si Switzerland si Italy si Germany àwọn òyìnbó wọn ti gba investigation o dẹ̀ tí wàá sọ àwọn nǹkan lọ sí dá gbogbo wọn padà ẹni bẹ́ẹ̀ òyìnbó òdìdẹ dáyọ̀ padà òyìnbó òdìdẹ dáyọ̀ padà bẹ́ẹ̀ni tó bá ní vital information lọ́wọ́ tó bá ní ẹ̀rí tó dájú bẹ́ẹ̀ni tí o mọ́ ṣe ń pé a kò contribute bẹ́ẹ̀ lọ́ọ́ lè kẹ́sì account number ẹni tó bá ní $1 ẹni tó bá ní $2 kọ́ fi ran ọmọ yìí lọ́wọ́ yes but nígbà tí mo wo fídíò àwọn ọmọ yìí ó dùn mí gan ẹni bẹ́ẹ̀ àwọn ọmọ tó ń bì sí ọmọ lóyìnbó ẹ̀fọn ti ń jẹ wọn ara ti ń wù ẹni bẹ́ẹ̀ kọ́ńbàlè maintain mẹ ẹ̀fọ́ì oúnjẹ ẹni tó gbé wọn síbẹ̀ gan tó bá máa yá gan ẹni ẹgbẹ́ máa sún ẹni bẹ́ẹ̀ so nǹkan táwọn nàìjíríà lè ṣe ni pé ká sowó pọ̀ ká lè fi nǹkan ránṣẹ́ ìlú wo lẹ ti ń pè yí sá Poland dáàdì ṣé kò sí ọ̀nà àbáyọ tó tún fi lè pa tí arábìnrin ìyá àtàwọn ọmọ rẹ̀ tó fi lè pa sí lóyìnbó rárá ni. Ẹ sá ó complicate because ọ̀nà àbáyọ ni pé ó le díẹ̀ because obìnrin yẹn kò tòótọ́ ẹgbẹ́ ok ṣé ọmọ ẹ lọ sí embassy Switzerland tí wọ́n ní birth certificate àbọ̀fẹ́ lọ sí embassy germany tí wọ́n lè provide the birth certificate ok ìlú orí fẹ́ gba àwọn ọmọ ìsìn ọkọ̀gùn òsì ní abẹ́lé dùn ok tó bá ní ọ̀pọ̀ ọ̀fẹ́ ṣe any solution ok kọ́kọ́ yọjú kó wá kọ̀ fọ́n tó pé òun ni bàbá àwọn ọmọ ọkọ̀ ní yọjú because gbogbo òníwè because kò sí nǹkan tó máa ṣe tí bàbá àwọn ọmọ ní fọwọ́ sí ìwé bàbá ọmọkọ́ máa sá lọ ni ó máa sá lọ kò ní dẹ́pẹ́ kọ́bíkì ẹ̀ wá kó bá wọn. ṣé wípé lọ́rọ̀ kan ṣàbàyí kọ́kú gbà wípé ìlú nàìjíríà yóò máa gbé báyìí àwọn ọmọ yìí ń kọ́. àwọn ọmọ ni pé tá a bá lè sọwọ́ pọ̀ kà fún wọn ṣe tó bá lè ní àkáǹtì ẹni tó bá ní tọ́rọ́ pọ̀ bọ̀. kọ́ fi ràn wọ́n lọ́wọ́ ẹ ṣe mo nípa ẹ̀ o kò ní bàjẹ́ fún ẹ ẹsẹ òbí ni àwọn ọgbọ́n máa pa mẹsẹ̀ tó wá ń pè àti bàbá wọn tó ń kọ́lẹ̀ fún wọn ọlọ́run jẹ́ kí wọ́n jẹ ìyá oníyàjẹ́. àmì ọlọ́run ọba àmì ẹṣẹ́ mi nípa bàbá mi kò ní bàjẹ́ fún yín lálágbára ọlọ́run ọba mi wà láàrú yìí ẹ̀fẹ̀yìntì kí wọ́n tún máa gbé tòyí bọ̀ kí a fi àǹfààní fẹ́ lòmíì kó lè pè wọlé ire o ire kàǹkàṣà ó dàbọ̀ abalajọ wọn ni.
eniyan man jiya ise emodi ngba mi obi lo mo san awon omo leyin won fe ma kan bayi toko ti yawo yi ti ba ti won debi kan e jowo bo pe gbogbo okunrin obirin ti nbe lagbala aye pata o iran lo mo ta ba le se fun awon idile yi eje ase o abe ti gi omo lowo omo so abenu abe yi ti se ohun to ma se onowo la fi le gbaran awon omo yi lowo elo okola hello sir e pele sir e ma kale o a n gbo yin sir aku oro eyan o baba o oro eyan ma re ki no ran abayo o fun awon omo ti o nbe nle yi sir I'm not sure. I want to see you. Correction, sir. Kekere nu won nikan lomo Germany o. Kekere nu won nikan. Ilu Oyinbo ni kan se ilu Germany o. Ohun to se gbo lati join na ni amo kunle itan yi. Kekere yen nikan lo bi si Germany. O bi kan si Italo, o bi kan si ilu Switzerland. Ohun nikan bi mo meta si ilu meta. Baba ko ni iwe kankan illegal immigrant ni. Baba se to ba bimo si ilu ti iya ati baba o ni iwe sa awon omo yen ni iwe ni. Okay.
Benny, Karan lowo aju wa to fi elidi lowo tu wa logun oro wa Nigeria lagbara Benny to yi ba yin si ti opportunity ba wa ko fi ranse awon mara wa ran bi amo mi ta Benny Benny e se mo dupe omo la ran bi yi akuku mo ibi ton omo yo de ele o kola. Hello. Hello, Makale. Makale. Hello to Lori. I'm not in Seoul, actually, America. Hey, Makale, ma. Makale. Hey, I want to tell you, hello, you're causing your opinion about your former money, ma. Sorry, I'm not, but I tell you, ma. You get people in the shade, I want to tell you. Do you understand? One thing, tell me, mommy, where either I'll be in South America. In Nigeria. It's like compulsory for them to come back to America. I have a friend. Ya mi e se mo dupe ko atotonu ko ni baje fun yin na lagboro ran ba mi omo yin na ibikibi to ba wa won ma ba la nu pade lagboro ran ba mi ba lawura bi ire o ire kanka o dabo oro re o e je ka jo gbe oro yi ye o e le pe mi so ni 0785039751 lati da si eto yi 0785039751
07853 97511. Lẹ́ẹ̀kan sí 07853 97511. Muhyiddin Kazeem, ẹ̀yin ní good evening o, everyone in the house. Adetutu Omotayo Olafare, ẹ̀yin ní, I think what they need for us now in Naija is accommodation and food. Accommodation and food. So, nígbà tí mo rí ìwé kan gbà láti ọwọ́ kí lórúkọ wọn yìí náà o, ìyẹn Sylvester Daniel, ẹni God bless caller, wọ́n kí ẹ̀ tó pè kọjá yìí. Àmọ́ èyí tí ọkọ mi lóminú díẹ̀ tí mo fẹ́ sáré kà fún gbogbo etí ìgbọ́ àwọn ènìyàn ní títí Dongavin OZ, ẹ̀yin ní public program. You people has turned it to Yoruba program. This is where Nigerian problem started for. Anyway, point of correction, Dongavin OZ, this is Yoruba program. Yo, Balasha. Everybody has his own program, yeah? But on this platform, we speak Yoruba. We don't speak English on this program, yeah? Point of correction there. So if you want to listen to English or to another languages, look for the platform there. But on this platform, we don't speak Yoruba. Hello, Idikaka. Hello, Fala. Ẹ kálẹ̀ ìyá mi. Orúkọ tèmi ni Bọ́lá, mo fẹ́ dábẹ́ tó tó. Ìyá mi, ẹ máa dá sí dáadáa, kí ni ọ̀nà àbáyọ fáwọn ọmọ yìí máa. Ṣé rí ìyá yẹn ló kọ the problem? Ìyá yẹn ló dágbo wàhálà yìí lẹ̀. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwa obìnrin Nàìjíríà yẹn ní lò? Ṣé rí most especially ìlú tó ti wá yẹn tí wọ́n ń ṣe Yorùbá? Wọ́n rẹ̀ tí wọ́n ń pa ibi tán bá ti dé, wọ́n bàjẹ́ jù. Wọ́n bàjẹ́ jù. Ṣèṣe ni. Ó ti bí ọmọ kan sí ìta ló. Ní rígbìn tí kò ṣe dúró ń bẹ̀, kó gba ìwé wọn. Ó gba ìwé ẹ̀ ń bẹ́ẹ̀. Kí ló dé tó ń fò kiri bí ẹyẹ? Ó bímọ síbẹ̀ yẹn, ó kúrò. Ó ní wọ́n ṣe kinní kan, òun lọ sí Switzerland. Òun dé Switzerland, òun tún sá kúrò. Òun padà sí ìta ló, wọ́n fún òun document. Ọ̀rọ̀ yẹn kò make any sense. Àtọ̀. But mo nígbàgbọ́ wípé Ọlọ́run tó fi àwọn ọmọ yẹn ta lọ rẹ̀. Ṣọ́ti yẹn. Ọlọ́run yẹn náà ló máa gbé ìrànlọ́wọ́ sí i. Àmì Ọlọ́run, àmì, àmì. Because láti ìjẹta sí Adasi program, woman yẹn sọ pé òun ò nídìí help látọwọ́ ẹni bọ̀. Ọlọ́run ò nílò ìrànlọ́wọ́. Yes, that's what she said. Ah! Nǹkan tó sọ nìyẹn. Ó ní wọ́n embarrass òun lórí social media. Òun ò dẹ̀ ní dẹ́ ní ẹ̀. Sórí social media náà kọ́ ló ti fún nílé ni. Dádì mi, it is well. Kọ́lọ́run kó jọ kó ṣàánú fún wa. Àmì Ọlọ́run. Nǹkan tẹ́mi kan fẹ́ ni wípé gbogbo àwọn tí wọ́n wà ní Europe tó jẹ́ pé wọ́n ti yó kí wọ́n jọ kí wọ́n ṣàánú àwọn tẹ́bí ṣe ń pa tí wọ́n sì jẹun. Because nǹkan tí wọ́n ń jálẹ̀ lórí ọ̀rọ̀ Germany ṣe kinní kan. Germany ń daṣọ àṣírí bọ̀ àwọn ènìyàn gan. Bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká ba ìlú Germany jẹ́ ìlú tó ń ṣàn fún wàràdì fún àánú ni. Àwọn tí ó sì nílò ìrànlọ́wọ́ nínú ìlú yẹn. Kẹ́lẹ́dà wọn má bàa fìyà jẹ wọn. Because nígbà tí wọ́n bá ba débì kan, Germany máa bẹ̀rẹ̀ sí máa lé gbogbo wọn dànù. Gbogbo wọn máa fọkọ sílẹ̀, wọ́n á sá kúrò lọ́dọ̀ ọkàn, wọ́n láwọn fẹ́ dádúró. Tí kò dé tí kò gbé wọn débì kankan. But mo gbàgbọ́ pé Ọlọ́run ara àánú. Àmì Ọlọ́run bá. Ọlọ́run níwe ìta ló lọ́wọ́, ó sì ní ọlọ́run. Kò níwe kàkà mọ́ lọ́wọ́ ẹ má ó ń parọ́ ni. Ìwé ìta ló ọdún kan tán fún ó ti kú mọ́ lọ́wọ́. Ṣèré, Ọlọ́run á ṣàánú fún. Àmì Ọlọ́run. Ó dá kí ni ọ̀nà àbáyọ fún àwọn ọmọ tó bí yìí? Ọ̀nà wo la fi lè gbà ran àwọn ọmọ ìlọ́wọ́? Ṣé rí nǹkan tó lè ṣe ni pé kó start afresh ní Nàìjíríà tó wà yẹn? Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn máa ti dé. Máa ràn lọ́wọ́. Tó bá nídìí ìrànlọ́wọ́ kó fa rẹ̀ pọ̀ sí account number. Bẹ́ẹ̀ ni fúnra rẹ̀ àkáǹtì tiẹ̀ fúnra rẹ̀ kó pariwo síta. Wọ́n fowó sínú ẹ̀ fún. Ẹ ṣe jàre yá mi. Ó ti ṣẹlẹ̀ náà. Kó yẹ máa pa irọ́. Ó ké fúnra rẹ̀ síta. Ó dẹ̀ fi àkáǹtì nọmba síbẹ̀.
E se jare ya mi ko ni baje fun la gbo Olorun ba mi oba laura bi irelejo wo ri o irelejo ina mari mami e se joko ke feyin ti amu kokon bo lona ti e gbodo mo te gbodo wo la sale oni mo bo mi ti de o dabo ma hey to fun ti ti en to ni ka ma so ede gesi lori eto yi oro to n lo re o ki n se lede gesi ede yoruba ni aimoye awon eda tin so ti won lede gesi aimoye awon eda tin so ti won lede egun aimoye tin so ti won lede yibo abi oda e ka so gbo lati enu oko iyawo gangan ki lo tun sele ke tu wa wo ede to tun ma bi soro oya loke lohun na bi n ba de pada oro to lo leto eto ni oro to no. Yes. Okay, but the first time you said two of them was born in Germany, that is what he told me first. Why did you do that? You know what? I said at first you told me two of them was born in Germany. No, now what? I know one basically that Catherine is not going to call it because now the way you the police say the best time. You cannot, let me tell you, you cannot lie. Where the, let me tell you, Jama, you are not smarter than Jama. Once you bump again, the record they there. You cannot say, oh, they're born out for Germany, make on a carry they go. You know, they work like that, my brother. No, it's not Germany. Because when we say Italy, when she get the second child, who is different for the second one? La route de roi, come down, boy. Hold on. He come down, boy. Who me mag my wild winning when I know? Me send you, I do why I see as all you may be. Come on, get the hell out of here. Idiot. Where am I now? Where are you, Jimmy? Or muscle, come on, get the hell out of here. Nonsense. Let me put you on time, man. He block you away. I know you. Go and sleep. What am I when I'm in? Oh, my car, I'm a fire, Jimmy, and I be a man. Nonsense. Go and sleep, idiot. I will allow you to be idiot. What am I when I'm in? Now you want to train me? I'm trained by Americans. Idiot. Go ahead, then. Daddy, well, I'm not going to be my okay, ma. Where are you? Since meme no ba wen na nya we bodiuri we like bodiuri o juni agu we me no tama me na ke to yo you understand me. Okay, let to yo u te mata no ro since we bele mo na nya u ma no gwa mama e no ke we bodiuri ma verify u ata we ma at mo e wo ke new tie me go di me ari no I have children we are tell secret in our pano happy we ro. Megaladia will return. They will say it's a lie. She did not tell you like that. Baba, I'm being honest. Once you leave now, you can't talk in private. They will tell you, say, na lie. And I'm going to tell you like that. Hold on. Let me answer this call. Stay on the phone. Hello? Hello? Yes. But I agree. Go ahead. The woman, when I look at me on Zoom TV, the woman said, well, you... I go pick up the woman. Huh? The woman say what? The woman number. The woman phone number from Nigeria, when I go pick up her. Okay, test her to me. Test her, right plus. I'm not letting test her to your WhatsApp. I write her, just check this number. Okay. Text the woman number to your WhatsApp so that you can contact the woman. Okay, wait. May her husband stay on the phone? Let me call you and contact the woman. Okay? What? Hello? Hey, why? Baba, wala, I want to do what you want to do. Now call it the woman. Be not there, call it. My brother, I know they do wayo thing. If you are not ready for people to know the truth, I'm out of it. No, you first told me you have two children in Germany. They don't know any here, but Uleli Biagbera, Uleli Biagbera, Siniwe, a moro, Wayaye Berawesuwa, Wele Ruvelo Sabwa Yagba, Uhia.
What are you hiding? Hello? Hello? Mama? Hello? Mama? Double. Call. To fa fa ni en ton ni ko ma so ede gesi lori eto ara ilu won re ede bini lo so yen yen ni pe omo bini ni toko ti yawo yi o omo bini ni toko ti yawo to eni ko ma so wi pe arabirin so pe won o nilo iran lowo eni kene to se be ni abi be ko awa o mo o se be ni abi be ko to ba lohun niran o iran lowo eni kenin o se gba iran lowo eni to fun ni ile se be yan lo gbo latori social media yi to yan da le fun alagbera ga ta nso re o ti ba ajo je o tun le wa ba ile je omo atoko wa ba ile je o le ba ile je o gbogbo ita won eniyan so kon se nitori arabirin yi bi ko si nitori awon omo yi olowo ta fi le gba ran awon omo yi lowo o arabirin kan pe mi lori eto lana iya mi te ba n gbo mi mo ti wa lori eto bayi o ohun te so re eni ko se to ko yin pelu arabirin yi o amo eyin fura yin e se tan lati ran awon omo meteta yi lowo ko sei to ko yin pelu iya o abeyin di kan podoro e se tan lati ran awon omo yi lowo be ba lafa ni e le pe mi sori eto yi ba 0785039751 e ba ka le sir abi ki fiscal media mo ba so be ni sir ori eto le wa yi o gbogbo aye lo n gbo yin bayi sir o mu ile kazim lo so lati sold video e de ku eto eto re baba mi iyawo le yi ko si yin o ona wo la fi le gba ran awon omo yi lowo sir o ka ye fi ere nka mi la ye fi o ka ye fi ko elo aju ala ma gba fo awon eke le mi se wa piti o no la so yi awon omo yi awon omo piti awon jori awon jori awon omo bi ni e won wa te so woda so be ni o wa te so woda gaga so awon eni bi ko te piti awon omo piti o fun le amo a tun gbo nisehin o na won nilo iran lowo eni keni a e ma gbo eje ma gbo gbo e ma gbo gbo e ko da mo e ti ko bi won ti europe ni ko ni pani we amo e lowo ni o bi won si ilu ototo omo meta si ilu meta Olorun ilu to darin Germany e ba je ka ba Germany je ba Germany je Germany e he o wa fa wi yan go on Nigeria no ba wa Africa to wa nbe go Germany is a good country to e se mo dupe baba mi e je ka tu gba ipe mi wole o e se ma ire o ire kanka o dabo sa ilu Germany ilu to dani e ma je ka tabuku kankan ba ilu Germany o nitori pe lowo lowo yi oko gbogi ninu gbogbo ilu orilede agbaye patapata ni Germany wa ti won toju alaini ti won se anu fun awa dudu ni jake jado gbogbo agbalaye e ma je ka dabuku kankan ma tabuku bo
ilu Germany ilu Germany da won ran wa lowo ilu se bi pe bo ba niyawo to lomo nbe lai ti e ti niwe gbelu won toju e bo ba tu wa niwe gbelu won toju e se ijoba Nigeria wa so nsoru re akai moye da nbe ilu Germany pe won sise ijoba si ntoju gbogbo won se ilu Nigeria so nsoru re nbe e ba ja fi bi su olore Germany da ilu to da ni ilu Germany o e ma je ka tabu kokan ba Germany ilu gidi ilu alayo ni ilu Germany elo kola elo ba elo ba kale sa kale o Germany to soro ha mi ti mo Mr. Lawal yeah e ma kale lati mi kale o ah e wo anu se pupo lori ora omo yi o olodun sanu wa anu se pupo amo gbogbo e na ka dupe lori olodun alhamdulillah Nkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìyá tó kọ́kọ́ pè mí nígbàdàn kọ́kọ́ pé ta kọ́ bẹ̀rẹ̀ ètò yìí. Mo rí pé ìyá yẹn nǹkan tí wọ́n ní ẹni yẹn ṣe, ó kà wọ́n lára gan. Bẹ́ẹ̀ni. Ẹ̀mí dẹ̀ ń sọ fún mi pé èṣù ló ń gbógun, èṣù fẹ́ gbé ẹ̀mí wọn gbàbò míì ni kọ́ má lè concentrate lórí tó ń ṣe mọ́. Lóòótọ́ àrùn eléyìí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ní bí ó ṣẹlẹ̀ yẹn ò dáa. Àmọ́ kọ́ má jẹ́ kí yẹn dàbátì attention wọn kúrò gbàgbọ́ míì. Torí èmi dẹ̀ ń wò yìí tó hàn wọ́n sọ yẹn ó kéré sí ní tó ṣẹlẹ̀ sémi. Ṣé bí mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi sí mi gbà kan? Bẹ́ẹ̀ni sà. Tí mo dé ibi tí mò ń gbé tẹ́lẹ̀yàn bu yẹ̀pẹ̀ sí mi lára pé wọ́n ní wọ́n ti fún mi ní 35 years lọ́pẹ́ wọn. Ẹni tó dẹ̀ sọ ẹni tó mọ̀ mí délédélé ni tó mọ̀ mí dénúdé tó ń bá mi jẹ tó ń bá mi kì í ṣe ẹni tí mò ń wò nu pépà. Àmọ́ ká dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ìyẹn gbọ́dọ̀ máa rí nǹkan kẹ́ ẹ̀rọ kò ní jọ́ mú bọ̀nù kọ́ fi yẹn lẹ̀ fọlọ́run ọlọ́run adájọ́ ìrí àfẹ́ni tó bá ṣàbùrú tó bá ṣàbòsí. Ẹlẹ́ẹ̀kejì ìyá kan náà pè lẹ́ẹ̀kan bóyá wọ́n pè ní bóyá mo dẹ̀ tiẹ̀ ká kínú wọn ni wọ́n ní obìnrin yẹn lòun ò ní di. Ó lóun ò nílò ìrànlọ́wọ́. Lóòótọ́ ni obìnrin yẹn lòun ò ní di ìrànlọ́wọ́ torí tẹ bá lọ sórí pílátọ́ọ̀mù woman kan tó ń pè ní mama Gladys. Bẹ́ẹ̀ni. Ibẹ̀ yẹn máa rí nǹkan tó ń sọ. Nígbà tí ni woman yẹn jọ sọ̀rọ̀ ó lóun ò ní di ìrànlọ́wọ́ pé nítorí wọ́n ti polongo òun jù. Àmọ́ ibi tọ́rọ̀ wá dé báyìí kò ní ìrànlọ́wọ́ nídìí ìrànlọ́wọ́ ẹni tó bá já bí amọ kò ní wo orúkọ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn kó rò pé òun ò rí kọ̀kan ṣe àbí kọ̀kan ṣe ní àwọn ọmọ tó kó délé tí apá wọn ti ń wú tí yọ̀yọ̀ wọn ti japa wọn. Ẹni kọ́ ọmọ lọ Nàìjíríà ní 12 days ni mo lò bí Nàìjíríà wọn bẹ mi sí 12 days ni mo lò mí ò lè withstand ẹ̀. Ká má sọ pé àwọn ọmọ tó ń tí ì dé Nàìjíríà rí. Ilé ayé wọn. Tí Yorùbá ní tábà rọra a máa rọra kéde. Déegun. Tí a bá wo ọ̀rọ̀ ẹnu obìnrin yẹn torí orí ibi tó ti pò kíkẹ́ yìí náà ló ti rí ilé tó kó sí. Ló ti rí ilé tó ń gbé báyìí. Ṣé tí ò bá ti gbọ́ pò kíkẹ́ ẹ̀ kí lẹni tó ràn wọ́n lọ́wọ́ ti fẹ́ mọ̀ pé nǹkan ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ ọkọ rẹ̀ lálẹ́ ó ló nígbèrágá ńlá ni ìyàwó òun yẹn. Kò tún wá ṣe onígbèrágá ṣe rí ọkọ àti ìyàwó àwọn méjèèjì wọn ò lóòótọ́. Ṣé rí comrade tó ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ àmígó mo máa ń wo programu ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni. Nǹkan tó sọ fún un nígbà tí èèyàn ò bá sọ nǹkan tó ń ṣe. Àbí. Tó wá ní kó bẹ́ẹ̀ lọ síbì kan kí ló bẹ́ẹ̀ lọ ṣe. Kí ló bẹ́ẹ̀ lọ ṣe ń bẹ́ẹ̀ láì jẹ́wọ́ fún. Láì sọ èèyàn ṣe máa sọ nǹkan tó èèyàn fẹ́ lọ ṣe ń bẹ̀. Ẹ wo ṣe rí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó ṣẹlẹ̀ sí mí Glasgow ní ìtí mo débí. Ẹ kúkú mọ tó ṣẹlẹ̀ sí mi ní ìjọba ìjọba. Bẹ́ẹ̀ni sà. Lọ́rẹ́ mi kan ló bá pè mí láti London ó ní ọ̀rẹ́ nǹkan ó wà bí i pé wọ́n ní ọlọ́pàá àrẹsẹ̀ ó kọ́ ọmọ méjì wá láti Nàìjíríà ọkùnrin kan obìnrin kan àwọn ọmọ méjèèjì ìyá àtọ̀tọ̀ ló bí wọn. Ó kì í mú lọ́nà tí wọ́n ó ní ibì kan náà tí wọ́n mo ní mo lọ pé ó ní kí n sáré yọjú sí wọn bẹ́ẹ̀ tó rán gbé lọ sí kóòtù. Pàdé pàdé bẹ́ẹ̀ wọn náà ti gbé lọ sí kóòtù torí láti jọ Friday wọn ti tì wọ́n lé. Ṣé lórí ọmọ tó mú wáyìí náà ó gbọ́ ọmọ ẹ̀mí. Nígbà tí máa dé bẹ́ẹ̀ àjókò láti àárọ̀ títí dìrọ̀lẹ́ wọ́n ní wọ́n ti dájọ́ gbogbo èèyàn tó rán gbé lọ sí inú kóòtù míì.
on est ok, Koburu, on a dit que tu non, là, tu vois. Parce que ma bébé, alors, pardon, non, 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 se tori iko ni ore wa nomo ko nomo ina ni o ni a se o lo nomo lo so fun wa ni pe na re lo ma bi so nkan to se fun wa na eh nkan mi la lo be a se nkan mi lo sele ah mo wa pe ore mi to wa ni eh London to ni kin lo be mo ni segun tori olohun mo fo olohun be mi o fe wahala ninu iwo ti mo wa yi akoba da ba olohun ni je ri o ami olohun. So, nigba ta o mo pe yen pe nkan mi nlo so fun wa bi nkan mi ni eni lo so fun e pe o se na. Ka ma da forogun won gba omo yen omo mejeji yen lowo e. Okunrin kan obirin kan omo yi obirin yen a mejeji ti balaga o ti to bi 17 years. Ka bi se Olorun. Recently na wa pe mi pe ikan na omo e ku si won lowo. O ku si won lowo? Yeah. Ki lo pa? O mi o mo won ti le baba jade nle fun awon omo. So ti yen yin. My lord. So, mo je ri ni e so nkan ti mo answer lati so ni pe oko looto. Iyawo looto. Eh. Oda onowo lo fi ni gba ai looto yi ko ba won mo. Ohun la fe gbe yewu la sale oni. Ki ni ona ba yo lori awon mo yi. Zero no ta ba lo nu pe o fe pada e ta kokko yo yen ku ona. Ko le pada. Eh, ona ko si ba je le pada tori gbogbo wa la mo pe ni Europe anywhere ni Europe mi o ma America o. Ni Europe yo. Ti ya o niwe ti baba o ba niwe ilega na bi ke ba bi mo mewa ti bi ilega ni gbogbo omo mewa wa. So ki ka koko yo ni pi pada e ku o te wa ri pe abe romo lowo aromo lowo yi emi o ri bi to tin fa leyin olori leyin olori ngba ti ya da ni pe ko ti ko le se se pe won ni diran lo lo ba ta o ma romo lowo gan wa ti ya no ma koko to si na. O to lo le so yi. I should put my bammy that ever ever faint. Ever, I've a wash, she didn't laugh when daddy missing in Larry Shadu Meki. Fumble boa walk on a tongue, no party. May one shell it. Mumbo me tea day. Oh, that was her. Hey! Baba, you tell me your way. I came farry. Lay your lorry. Oh, no, let it baron. I want more lower. Nigba ti iya gan je ko ya pe ohun ohun nilo iranlowo enikeni kini wa padiwo jade fun lori social media so gba bi pe ori social media ko tin padiwo re ina lo ti gbe pade alaanu eto fun ni ile ni wo eja ma sora eyin te ri ni ohun bo ba bole ki nse komo o ki nse komo eya bi amo to to te pe mi e ba mi soro meji meta e se fun mi ni ona abayo iko ni mo so jade yi ni ona abayo te mu le bi pe arabirin je pe awon setan lati ran awon omo meta yi lowo amo o beti ko se e to kan won pelu iya won kini ona abayo. Tao, bobo, a walk on it all, toda. Bobo, a walk on it, a lo partida. Bobo, a walk on it, a la fe. Bobo, a walk on it, a la fe, ye, ye. Hey, hey, hey. Bosh,
se wa niki lo se wa ngbanja o gbogbo awon obirin to gbe fe to gbe yi eti yin da me wa nsele nle aye o won fi aworo kan han yin o le wa lu ebo ko ri ko le de lu oyibo iro nla lo npa o le wa lu Nigeria ko ni na lai na lai na turu o aworan ti fe fi han yin yi fila fila tan de sori awo okunrin nje je mo wi pe won fi n saajo lowo yi fila tan de sori boya won fe se party won mu fila ah o ma be mi gan wi o ti man gba fila n party da dan gbogbo gba e je asora o owo olopa te awon kankan awon amokun seka ti won le fila party won si le sititi ki lo fi nse mo nbo e je ajo fun oju wa lo nje bi nba parade a tun tesi waju oya ni di fila ina pele aye yi le mewa nsele laarin awo omo e daada ri hunrun mewa nsele nduniya ona ti gbogbo an gba wa owo o ma ti le ile aye yi gbege o gbo ma jeri enikeni ma se gbagbe itan yi ti mo mu wa lori eto yi eni to se party ko to se party yi to lo sodo babalawo ko n fe lowo dandan babalawo si so fun wi pe ko lo ra eran ese baba nkanu oda e je ajo kola wa leko kini yo ba n pe ni baba nkanu lara eran ibo eya eran wo lo n pe ni baba nkanu bi yo baba ni ah mo fe se ese baba kanu kini yo ba npe ni ese baba kanu e ja jo kora wa leko die eyan ga akorin we dape gberaso gbogbo eniyan lo nduro deyi kini yo ba npe ni ese baba kanu lara eran ki le mo bi pe en gbo mi oni sekere e ba won wole ki gbogbo ilu ko wole lai sariwo
onigogo o o ma se sun lo oga akorin wa senior prophet fun gbogbo olorin lalede orun ade ori yin koni sibo irawo yin tontan koni se pa fa won ota o abi inu eni ta lo le jalagba wi mi o ko si leyin eje ni Alo le no mi je mi no mo o si le ni e je Jesu o wa le ni o le o no me ta le to lai le gbara lakoko boyega omo baba eyin ni e ti kini kan kini kan kini kan e ja so ohun ta so kini ohun te nko yi ko ma ye mi o omode lo nse mi o imo to nipa ti baba mi le da kayde la wa leyin ni kao legi awon mi ape ni kao futu to iya mi kemi oluwa ti mi leyin ni kao futu be ni to ademola prince adeleke ni borokoto ese malu Sylvester Dani ai boyoba Sylvester re o eyin na ni cow leg na ni Olabisi Aje iro o Aje un boy eyin ni cow leg oda gbugbe mata le gba ohun to sele re won ni ko lo wa borokoto yi ese baba ntanu eh to ba ti lo ra ese eran yi se mo pe egun la bayi ni amo oni ero jobo jobo lara baba lawo oni ko ju fun aja oni bi aja ba gbe aja yo je gbogbo eran ara re tan pata aja yo fi ahan la gbogbo eran ese baba kanu se mo pe ko si bi eyin aja ise le gbo to laye o ko ma je gbogbo eran egungun yi ko ni je egungun ko ni fo egugun yen ai moye bi lati ba ese baba kanu yi a ma ba pari daada o le ti gbe eyi ni obini yi se toto baba lawo ni bi aja yi ba ti je to ba ti la gbogbo egugun yi tan ko mu egun yi pada wa ba ohun arabirin se be toto oju ese baba kanu fun aja aja je o aja si la gbogbo egun nigba to ya aja gbe egun le arabirin iso aja o ki egun mole o di odo baba lawo e bi mi ki lo sele baba lawo pari ise sinu egun o ni ko lo kini o ko lo da pati le e bi mi lere kini ohun ti arabirin ki lo fi egun ese baba kanu ki lo fi se egun ti aja ti je egun ti aja ti lato ti da o se pati toto amo kini ohun to fi egungun yi se ohun la fi so pe ja ma sora ni oni oloni e de ko so itan re fun mi olohun lo ko orin nibi kan amo ki ojo inawo yi to de o ni ohun lo ni eni yi lati lo gba balance owo orin to n fe ko oko re je ore ohun daada ohun wonu ile iyawo mo bi pe alejo n be nu ile ko ye yin bi o iyawo ti ko gbogbo eran malu ti won be fi se party o da sinu bati o si n se awon nkankan abi ikeji si arakunrin ni ayawo n ja nigba ti ohun ri ero party ninu bati to ti n we to si n se nkan abi keji le lori olohun o soro nje je mo pe gbogbo eran yi na lo wa gbe wa si party won din gbogbo eniyan si nje ta lo mo ohun to fi se eje asora o eje asora o ai mo ye eda loluwa da ori re mo amo nitori ounje party ah nitori ounje party elomi ti takadara re fun omo la keji re e bi bilere kí ni ohun tí wọ́n fi egun ajá yìí ṣe egun tí ajá gbélé ẹ̀bí mi lèrè o ẹ̀bí mi lèrè kí lọ́ fi
egun ajase yan bi mi lere kini won fi se o e je asora a ni a ma lo party o a ni a ma je un party o amo beti e je alakiesi e je ka lakiesi ka si ni ifura ifura ni ogun agbalagba ohun to yi babalawo ni ko fi egun yi se ni wipe ko se resi nla eyi ti won je ni party yi amo o Betty, quand on se resi yi, quand mou e gwenron yi, quand fi si chale yi chasun. Yen ni pe, wan fi e gwen yi, tele e botu, ti wan fi se yi resi yi, bi resi ba jinata, hey, ka pisi li do mari. E ni yon ma buro, a yen be o, e yon wa, a yen be, e yon wa. Ni ba ti yi resi jinata, won la won fe won yo egun yi kuro ni inu re o da egun pada sodo babalawo gbogbo e da si nje iresi yi ni party gbogbo e da nje iresi yi ni party asiri lare asiri ko lawo ti fila yi na awon olopa lo le awon ni fila yi kuro titi won ri olopa lo sa nje ki la mo to fe fi fila yi se fila ti gbogbo eniyan yo gba ti a o de ni party ohun le ri yo ki n se ilu Niger ni nkan lo ti n sele o ti n sele ni ilu Ebo papa eja asora o e ba je ka tori ohun ta o je ba ti igbesi aye wa je awon eni buruku yi nbe awon amokun se ka yi nbe o lagboro mama mi oba alawura bi a o ni ti enu gbo bi owo ohun ti a o je ko ni ba ti wa je o aimoye lo ye ko se rere aimoye nbe ninu iponju nu osi nu iya amo ejo won ko o ohun ti won ti je ni lagboro mama mi oba alawura bi owo aye ko ni kai mi owo aye ko ni kai ni keni ninu gbo eyin te nwo mi lori eto ye o to mo dupe lowo ile mo dupe lowo alejo mo dupe lowo okunrin mo dupe lowo obirin ani mo dupe lowo omode mo dupe lowo agbalagba mo dupe lowo oyun nu o be ni mo dupe lowo ase idi entity ti baje koni ba ti wa je o akoba okere o tobi ni koni sele si wa o lagboro oba mi oba alapura bi baba si re enikan bi keji to fe pe wole kin to ma lo lori eto yi oro to lo leto yi o eto yi na si ni oro eyi ti o nlo to gbogbo eyin muslimi eyin muslimi ododo eyin mumini eyin mumina ti e ngbewe se agbagbe o e ma pade wa ni gbogbo ago meta ni ogojo oru ta ti ma se eto wa ta pe ni ejisare ni bi ta ti mu gbogbo orisirisi awon wasi ati aimoye awon orin mumini ati awon orin mumina eyi ta mu wa si ori eto yi e je sa iroke lohun na ki n pariwo fun gbogbo awon alawe temi to awa mo o baba re ni keni to be se olugbowo eto yi gbogbo eyin afa gbogbo eyin imam gbogbo eyin pawata te be se olugbowo lori eyi ta pe ni ejisari yi o e pe sori 0785039751 oya loke lohun na oro to lo na ni eto ni oro to lo Oya,
Hello, Kola. Eh, Kale, Baba, mi eto re o. Ah, ide bi so yun ti la gba nu yo lo party nu. Ah, eh ri filantiti. Ati filadi gugu e. Eh. Mo ni ka si mi so ro lati Shrewsbury. Baba mi, eyi te to wa ri yi ma tun ga bayi. Ah, o e pe fun wa ta je ki eto ri mo gbadun e gidi go. E se sir. Ah, bo gbadun eto yin go. A be re bo se le filantiti. Ben ni mo gbo pe won ri je awon party awon ti ju awon ban ba ni ati lo mi bayi ko lo n sha nu o se o mo gbo ba ki ma lo ti party awo ibo ibo mi se gbo awon pala pala mi ki lo kan oyibo ibo oyibo ko se gbo be yen ko lo ma ki se so wa mi bayi ami olorun ere sisa lo agba ni eyin lo ami o ami e se mo ru pe baba mi lo bi ni ti won di party adura la ni di for isolation. Ami mo dupe o e se mo dupe sir ire ire kanka o dabo to e ka tupo ti wa si mi si wa di bien ha fun gbogbo awon muslimi o ti to o ya loke lohun na e pade wa me wa isele mi aye yi gbogbo awon muslimi o ti to muslimi o dodo bi e ba fe darapo lowa o ya o ire bayi loju owo nrise ire ni oju gbogbo wa yo ma ri lagboro ran ba mi oba alawurabi won o ni fi mi ati wo se apere buruku lagboro ran ba mi wo xd ti baje kon ni ba ti oje so won le gbo ile yin na ojo monday ojo aje ni ni ile yoruba aje yo fi le gbo yin se bugbe e o ba aje je e o ba aje mu e o ri aje na e o ri aje lo lagboro ran ba mi oba alawurabi ogo yin yo ma bu jade ona yin yo ma la ile ati maje mo jo pe ani yo wa si imuse yin so gbagbo eleyi na o eni tin logo logo awon eda tin lo kadara ndi kadara awon eda tin lo irawo nirawo wo ni ri tin lo tomo tomo toko toko taya taya lagba olorun ba mi oba alawurabi o e je ka shora o e je ka sho party lo e je ka sho nje je o gbo o eni ti e ti baje ko ni party yin je oruko mi ko ti yi pada oba taro ola ni wajo mo jibo oruko ti ni je awi koko loju odoro bi oro ba gbo kini ko se ani ko ma se onkohun gbogbo yin te wo mi e like page mi yi Facebook media entertainment a o ma mu orisisi wa fun yin be ti fe lo sori YouTube mi na lori YouTube mi Facebook media ni e o ma ri orisisi a kai mo yo won oro mi e ta o le gbe jade lori Facebook to je bi pe ori YouTube le o ti ma ba pade kini oruko YouTube page na Facebook media ire loju won ri o ire loju yin ma ri oro tun lo leto eto ni oro tun lo oro tun lo oro tun lo oro tun lo e je ka lo so fun ra wa oro tun lo oro tun lo e je ka lo so fun ra wa oro tun lo oro tun lo oro tun lo.
star. Akasha la ruge, obatewo la rewaju, omo jimo de.